My house, he never pay water. He never pay water rent. Yes, this man never pay. Now you see this one. Because he dey pay, he dey waste water all the time. Oga, help me deal with this issue. Because I go keep myself on my body. Okay. Let me you say you Yes. That's all I did. The waste house is when I did very small. I didn't say to the waste water. You don't go on and you never go. Never go. Because you never go, you push that legacy to one people. And now when you don't excuse me, as you dey waste water like that, you don't know say you dey devour other people. When they pay their water rate from water getting to their area. Because as water they waste for this area, that's why they block other people. So they waste water. We don't do that. I thought they know now. No. Don't wait for it. Don't let today. And you. Not stop. You dey go pretty. Wait till you start to try. You don't know your best when you come in. You don't know your best when you come in. You don't know. Am I job now? Almost 7 years. You go know yourself. Okay. Yes. You don't know, say. Person, hey. Person where they tap water. Person where they tap water. You may hear me. Person where they tap water. Where they damage pipe. You don't know the havoc where they cause for the community. Oh. And they do it. Yes, keep quiet. Because as you tap water like that, you dey block other areas where water supposed to be reached. That is why then they talk say Lagos State Water Corporation no dey efficiency. And a lie and a people like you dey talk am with people like this. Because when you block other people pipe, you no go reach the exact place where water supposed to dey flow reach. So they pay. And then when they pay, they go dey flow. And you keep quiet. And you, okay? Dem don say for your area. You dey tap other people water. Sorry, I don't know. You don't know. Yes. You don't know. As you dig, research you do. No, here as you dig, they say you dey sell pure water. How you make sure say it's pure water wey you dey sell? Where you dey know? Because the water wey you dey see, take do your pure water. Na from gutter e dey come. And that water go don dey contaminated. Pay your water bill at the right time, at the right moment, so that you can enjoy constant water flow. From Lagos State Water Corporation. Yes. From today, I say from today, even money where they no put Adam. I go begin pay from today. Now, you know the thing I go tell you. As from now henceforth, which area you dey? Back of Which area you dey stay? Ikeja. You see, for that your local government, for that area. As the two you hear from my mouth now, you go that area now. Who they tell other people wey no know. You go dey enlighten them about say make them pay their water rate constantly for them to get enough water flow constantly from Lagos State Water Corporation. You don't hear the truth at all. And you, as you see one like that, you now you be the most criminal way dey this place. Because now you dey tap other people water and you don't get work. Waiting be your work. I'm a plumber. That's why I wish you to take job. Now to dey break other people water. God save you, say tax force no follow me come here. Now kirikiri you go end your life. Yes. As from that henceforth, you dey promise say you no go do that work again. Bàbá ẹ fẹ́ ìṣẹ́ ọkọ̀ sínú ẹ̀ kò tí kò tó jọmọ. Bàbá alájà ẹ wọ ẹ má fi Alaja, ladies and gentlemen, please, my people, make una pay on our water rate at the right time. Now for our own sake, not for the sake of anybody, because now we dey use water and now we dey drink water and then touch the water is part of our life. If we no take the right water, I mean the hygienic water, now gutter water we go dey drink. Gutter water if they go dey take am, e dey cause typhoid.
e dey cause cholera, e dey kill person. Una wan make we die young, so pay your water rate constantly to Lagos State Water Corporation. Thank you. Njeni Lagos State Water Corporation, Mr. Olumuyi. Nísìnyí, a gbọ́ ọ̀rọ̀ ṣókí láti ẹnu the coordinator Alhaja Ayabo Akerele of Grassroots Movement Campaign. The Chief Executive Lagos State Water Corporation PSP, the GM Lagos State Water Corporation, our Royal Father, the management team of Lagos State Water Corporation, the Customer Service Department Lagos State Water Corporation, the representative of Lagos State Water Operation Area Office, Agege Local Government, the coordinator of Grassroots Movement Campaign Organization, the PRO Grassroots Movement Campaign Organization, Alhaji Abiodun Akerele, the host coordinator Grassroots Movement Organization, Agege Local Government, Alhaji Adebayo, the Grassroots Movement Women Progress Group, marketmen and women, CDAs and community leaders, members of the press, distinguished ladies and gentlemen, it is my great pleasure to welcome you to this great gathering on public enlightenment program on constant payment of water rates. Grassroots Movement Campaign Organization is a movement that mobilizes the masses on the importance of constant payment water rate. It is an NGO organization which its main objective is to bring awareness in active realization of providing clean and hygiene water to the people of Lagos State. Good health is wealth, they are saying. Let us pay our water rate constantly to Lagos State Water Corporation to avoid bad water from hygiene that could lead to the death and damage of lives. Lagos State Water Corporation is the only organization that can assure you of clean and pure clean water to live and through constant payment of your water bill. Constant water is assured. May God bless you as you pay your water rate constantly. Thank you. Ẹ̀sùn bá wa sọ ni wípé wọ́n ní láti lè máa rí omi déédéé, wọ́n ní nǹkan tí ó lè mú ìyẹn wá ni pé ká máa san owó omi wa. Wọ́n dẹ̀ ń fi yé wa ń sìn wípé omi ẹ̀rọ tí ìjọba ṣe òun nìkan ló ní ìfọkànbalẹ̀ àti ìfọkàntán wípé kò sí àrùn kárùn kan níbẹ̀. Omi tó ṣe é mu ni omi tó ṣe é sọ. Kókó ọ̀rọ̀ tí wọ́n bá wa sọ nìyẹn. Ẹ ṣé. By the Chief Executive Officer, Lagos State. Àrílà gbé lárugẹ. Ògbé lárugẹ. Ẹgbẹ́ mú ìwà yìí lárugẹ. Our Royal Father, please sit here. I think we all realize water is life. Water has no enemy. Water is what we use for everything we do. And that is why
Lagos State Water Corporation has come with another first. We cannot be sitting in our offices in AC and make the system work. All of us here are stakeholders. We are partners. We must always work together before we can get where we are going. Why are we here? Do you know that we pay 30 million naira every month to NEPA to pump water? We spend over 500 million naira just to buy alum. Our salary bill is over 28 million naira every month. We cannot do it alone. And we cannot always be going to His Excellency every time, Oga, we need this, Oga, we need that. Because there's still hospital, there's still school, there's still road, so many other things that we need to do in the state to move the state forward. And that is why we are here. You saw the drama sketch they did earlier. Our major problem is vandalization. People, customers don't pay on time. And we all see them. Don't allow illegal connection. Don't allow vandalization. Don't allow people to tamper with your water. It is when we all see ourselves as partners and we work together that we can move Lagos State Water Corporation and Lagos State forward. As they say, there is no other state like Lagos State. And it is when we come together and work together and we see you as our partners, our brothers. Without you, we cannot succeed. And that is why we are here today. To make sure that we make you understand that you are part of the team. And it's only when we work together we can move forward. The only way forward is PSP. The only way forward is PSP. You all are also PSP. Because when you tell your neighbor you have not paid your water, go and pay your water bill. When you see your neighbor and they are doing illegal connection, they are contaminating all the water. That is PSP. And it's when we work together, by the grace of God, we shall always achieve our objective. Thank you all for coming. I don't want to waste too much time because, as you know, we are moving out for mobilization within Agege local government. Thank you very much for honoring our invitation, and thank you very much for your support. Thank you. Ti ń sọ fún wa látẹ̀kọ́, wọ́n ní omi owó tó fi ń ra álọ́ọ̀mù lásán tó ń dà sínú omi yẹn tàbí 30 million. Ṣé gbogbo wa la ti gbọ́? Gbogbo aráàlú kí ètò náà kó lè máa lọ bí wọn ní gbogbo nǹkan tí wọ́n bá wa sọ. Ǹjẹ́ ṣé bí ní vote of thanks? Ladies and gentlemen, present here in Agege, despite the short notice, you give good honor to our invitation. May Allah, in His wishes, to bless you all. I welcome our leader, Elder Sunday Ajide, the Vice Chairman, Agege Local Government, AD, the Secretary of the party too, Elder Akiwande. I sincerely welcome in purpose the enjoyment, the benefit will be known, and the payment of whatever you use on water. You can see how important is it when they are explaining
why Agege needs potable, drinkable water. The campaign we are embarking now, we put more light to our people. It's a part of enlightenment, so as to make them to see reasons why the payment of water rate is important. And this will continue not only in Agege, at New Garage, that is constituency 02. We are here in constituency 01, and that of tomorrow is constituency 02. And please, we will advise that those who are participating and those who are invited, we need to be there in time, at least by 8 o'clock for orientation for an hour. Thereafter, the arrival of the officials, as witnessed today, will be the same. And so we will go throughout the Lagos State. So I thank you all. I wish you a very good outing. Thank you and God bless. Ẹ kú ìjókòó, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, àbúrò wa, ẹ̀gbọ́n wa. Tá a bá jáde ń sìn láti lọ campaign, ẹ má gbàgbé àjọsọ wa o. Lẹ́ẹ̀kan mo ní ká mú pépà àti báírò. Ká kọ́ ibi táwọn èèyàn máa lọ láti tí wọ́n bá ní complaint, tí wọ́n bá ní problem, bóyá wọ́n ní bus pipe ní o, pipe tó gé. Àbọ̀ láwọn tó lọ ń ti báàbù wa ní o. Àbọ̀ láwọn tó ń jí omi lò kó bí má lè débò mí. Ẹ̀kẹ́ kọ́ ni tẹ́lẹ̀ lè sọ fún mi bí mo ṣe ti kọ́ yín. Ẹ wá sọ mo fẹ́ mọ̀ bóyá ẹ kọ́ bí mo ṣe kọ́ yín. Ẹ wá sọ àwọn àdẹ́sì mo ní kẹ́ lọ. Àwọn ilé iṣẹ́ wa tí mo ní kẹ́ lọ tẹ́ máa lọ complain ẹ wá sọ kí n mọ̀ pé lóòótọ́ ẹ gbọ́ gbogbo. Ẹni sábà ti ní complain ká lọ sí ọba Ògúndì post Agége. Ẹlẹ́ẹ̀kejì ni pé ká lọ sí pákó bus stop ní Odò Ẹran tí wọ́n ti ń pẹran tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní Ọgbà road. Kàlùfù sọ fún wọn pé kọ́ lọ complain níbẹ̀. Ẹ ṣe. Ká lọ sí Sakamori bus stop ní Agége tàbí Ọgbà ní Agége pé ká wá complain ní Odò Ẹran bus stop. Yìí òun la fi ń ra kẹ́míkà chlorine gbogbo ẹ̀ tá a fi ń tún omi ṣe. Tómi lè mú omi ìdọ̀tí là ń gbà láti òkun rìbá omi ìdọ̀tí náà lẹ̀ tún sanwó fókun rìbá omi ìdọ̀tí. Tó bá dọ́dọ̀ wa lára chemicals oríṣiríṣi tá fi máa tún ṣe àwọn bíi chlorine. Tómi yẹn á mọ́ tẹ máa fi rí mú. Tómi ò bá mọ́ ẹ máa kó àrùn oríṣiríṣi cholera, dysentery, gbogbo àrùn yẹn tó yẹ kó lè pa yín. Ṣùgbọ́n tẹ́ bá sanwó omi, owó yẹn à á fi ra àwọn kẹ́míkà tá a máa fi tún omi ṣe kẹ́ lè mómi tó mọ́. Nínú owó yẹn náà wọ́n tún fi sanwó àwọn òṣìṣẹ́, àwọn tó ń lọ ń tún páìpù ṣe, tó ń lọ káàkiri, tó ń pín bíìlì. Torí náà ẹ má gbàgbé o ibi tẹ́ máa sọ tẹ́ bá ní complaint. Kẹ́ lọ sí Odò Ẹran bus stop Agége area office àbí kẹ́ lọ sí Sakamori Ògúnjì road. Kẹ́ máa sọ fún wọn tó ti tọ́ wá fẹ́ gba omi kò sẹ́ni tó lè bá wọn ṣe wọ́n ń tàn yín àfi tẹ́ bá wá síbí yìí la máa fún yín níwèé tá a wá bá yín connect omi yín. Ẹ ṣe lọ́pọ̀lọpọ̀. Ojútó yẹn nígbà tí àwa CDA tá bá kọ̀wé sí yín nípa ẹ̀. Bí lánàá ò kọ̀wé CDA á kọ̀wé. Èmi gẹ́gẹ́ bí chairman CDA mo láti jẹ́wọ́ nípa ti CDA fún yín níbí. Ìkejì ń bẹ̀ ni wípé ó jẹ́ ìyàlẹ́nu fún wa wípé omi ìjọba kí ló ṣe lè máa gbé ìdọ̀tí jáde wá sínú garawa. Nígbà tó bá pọn gbogbo àárín ọ̀kọ̀rọ̀kọ̀ bí omi gọ́tà kò ṣe é mú. Irú yẹn ó ti ní lójú púpọ̀. Ó tẹ ẹ̀wà láti ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì inú wọn pé òkè ó kúkú sọ káwọn ṣe borehole. Tó bá ṣe borehole kò ní sómi gọ́tà. Àwọn àdẹ̀rẹ̀ lómi gbádùn. Nítorí ìdí èyí kì í wá ṣe gbogbo alálàdẹ̀ lówó borehole. Kì í dẹ̀ ṣe gbogbo alálẹ̀ wa kànga. Ẹlòmíì ń fẹ́ láti wá kànga dípò omi ìdọ̀tí.
so ẹ jọ̀ọ́ afẹ́kẹ́ bá mójútó àyè bẹ̀rẹ̀ dáadáa ọ̀gá wa bí ọlọ́run ti fi ẹ́ sí àyè náà gbìyànjú ọlọ́run á ràn ẹ́ lọ́wọ́ àti gbogbo ẹ̀ tẹ́ ẹ̀ ṣe légbè lẹ́yìn ẹ̀ ọlọ́run á ràn yín lọ́wọ́ agbẹ́yìnga nínú ilé yín agbẹ́yìnga ní ọ̀nà yín ọmọ yín náà ọmọ yín ààyè ẹ̀rí tajé ṣe o. ní ó pọ́n èkíní ó lè jẹ́ pipe yẹn ló rust ṣé a mọ̀ pé water corporation owó tá a fi ná láti ṣe omi a lè gbé irú omi tẹ̀ ń sọ yẹn jáde so ó likely kò jẹ́ wípé pipe tó gbómi wọ ọ̀dọ̀ yín ló wà corroded ó sì dípẹ̀ta ló ń jẹ́ bẹ̀ nítorí náà ẹ ní láti check ibi tí omi yẹn ti ń jáde. Ìkejì àwọn tó wà ní area àjẹrọ̀mí wọ́n máa connect yín mọ́ èyí tí wọ́n ń ṣe lọ́wọ́ so ẹ máa rí omi yẹn déédéé ẹ ṣeun tà. corporation wa ti ní policy wọn ò fẹ́ kí a máa fi pipe sínú gọ́tà ẹni tó bá máa pass pipe sínú gọ́tà ẹ máa lẹ̀ mọ́ ara gọ́tà yẹn lókè kò ní sí nínú gọ́tà torí tí ó bá gé omi ìdọ̀tí lè gbàbẹ̀ wọlé tó nǹkan tó ń fa irú omi tẹ̀ ń rí nìyẹn sà ẹ ṣeun. ojú òní tì yín o gẹ́gẹ́ bí àwọn madam mrs Àyìnà bí wọ́n ṣe ṣàlàyé ṣe rí omi tí wọ́n ń sọ yẹn ẹni omi tí àwọn sàkàbúrò tí wọ́n ṣe kọ̀ǹtráktọ̀ làwọn yẹn jẹ́ fún Lagos State Water Corporation ṣe rí àlàyé tí wọ́n sọ ni pé ó lè jẹ́ pé àwọn páìpù yẹn ó lè ti bàjẹ́ nínú tó bá ti bàjẹ́ a máa jo omi síta tó bá jo omi síta ṣé mọ̀ pé ìdọ̀tí ni wọ́n ń dàjọ sínú àwọn kọ́tà tí à ń lò tí àwọn kọ́tà àwọn yẹn dá ti drainage yẹn láti ibẹ̀ yẹn ìdọ̀tí lè gbabẹ̀ kó wọ inú páìpù yẹn àwọn eré àbítẹ bá rí bọ̀ pé nǹkan báyẹn bá wà ẹ lọ sí service care àwọn water corporation tẹ bá ti débẹ̀ ẹ ṣàlàyé fún wọn ní ẹsẹ̀kẹsẹ̀ wọ́n á gbé àwọn òṣìṣẹ́ wọn dìde wọ́n á wá tún irú omi bẹ́ẹ̀ ṣe kì í ṣe láti ọ̀dọ̀ wọn ní omi tó dọ̀tí yẹn ti ń wá ní àlàyé tí area officers yẹn tí wọ́n ń sọ fún yín ni wípé àwọn ìdọ̀tí tá à ń lò yẹn nígbà tí ẹ bá rí ibi tí páìpù ti bàjẹ́ tá a tètè réèyàn tó wá sọ àti ibẹ̀ yẹn ìdọ̀tí á wọ inú páìpù yẹn tí ìdọ̀tí bá ti wọ inú àgàgà tó bá ti dàsìkò tó jò ń wọ̀ ṣẹ̀wọ̀n àgbàrá omi tó bá ti di bó bá bẹ̀rẹ̀ sí ní wọ̀ ó máa pẹ́ kí omi yẹn kó tún tó lè sẹ́tù padà tó tún máa fi padà di mímọ́ àlàyé nǹkan tí wọ́n ń ṣe fún ẹ nítorí náà ẹ jọ̀wọ́ tí ẹ bá jáde ẹ̀yin tí ẹ jẹ́ gẹ́gẹ́ bíi kàǹbásà àwọn nǹkan wọ̀nyí pẹ̀lú àwọn nǹkan tí ẹ máa sọ fún wọn wípé àkọ́kọ́ kí wọ́n san owó omi wọn ibikíbi yòówù tó bá kù díẹ̀ káàtó tó bá dàbí pé owó tí wọ́n gbé síbẹ̀ ó pọ̀ jù wọ́n ti sọ area office wọn fún yín kẹ́yìn náà kẹ́ sọ fún wọn wá ní kí wọ́n lọ sí ibẹ̀ kí wọ́n lọ ṣàlàyé fún wọn wọn á bá yín wá àtúnṣe sí àwọn owó bẹ́ẹ̀ wọ́n ti ṣe é débi tó fi jẹ́ pé ìpele ní owó tí wọ́n máa san owó tí wọ́n máa san ní àwọn rural area ó yàtọ̀ sí ìtàn wọn máa san ní ọ̀dọ̀ àwọn ọlọ́lá wa nítorí náà kẹ́ má bẹ̀rù kẹ́ má fòyà ẹ̀yin ní kẹ́ jọ̀wọ́ nínú ilé ibi tẹ́ ń gbé ládùúgbò yín nínú ọjà yín níbi iṣẹ́ yín ẹ dìde láti lè polongo ètò omi torí pé omi ó ṣe pàtàkì omi ni àjíbùmu omi ni àjíbùwẹ̀ ẹnikẹ́ni kì í bá omi ṣọ̀tá nítorí pé àní jí láàárọ̀ ká má mu omi àdẹ̀ní jí láàárọ̀ ká má fi omi ká má fi wẹ̀ nítorí náà ẹ jọ̀wọ́ kí wọ́n san owó omi déédéé tó bá ti san owó omi wọn déédéé gbogbo ohun àlùmọ́nì ní táwọn náà ń lò ẹ̀yìn kẹ́míkà ni o ẹ̀yìn alum ni o jẹnẹrétọ̀ dísù tí gbogbo àwọn nǹkan wọ̀nyí bá ti wà ní déédéé ní momi tó dọ̀tí iṣẹ́ ní gbogbo àwọn omi tí wọ́n ń rà kiri tó ń tà kiri wọn yẹn àwọn omi tó lè fa kọ́lẹ́rà ni tó lè fa àrùn onígbá mẹ́wàá bónígbá mọ́kànlá náà ń pè é ni ǹjẹ́ gbọ́ mi àwọn omi wọ̀nyẹn ẹ má jẹ́ ká mú mọ́ òun ló ń fa àìsàn lára ṣẹ́rí omi gangan ló kọ́kọ́ jẹ́ ohun àkọ́kọ́ tó máa ń fa àìsàn torí téèyàn bá jẹ ló máa ń fa àìsàn sára òun téèyàn bá fi mú tó bá fi fà
òun fa àìsàn sí ara, nítorí náà ẹ jọ̀wọ́ ẹ bá wa sọ fún wọn wípé fún àǹfààní ara wa, fún ẹ̀mí wa ni, wípé nígbà tí a bá mu omi tó mọ́ kò ní sí àìsàn, kò ní sí pé gbogbo owó tí dáàdi wa bá pa a máa kó lọ sí hospital níjojúmọ́, kò ní sí. àsìkò yìí pé ẹ̀dá àjídé kí wọ́n wá fún wa ní closing prayer. ìjọba Tinubu ó dàbẹ̀ ní wípé wọn ò mọ nǹkan tí ó ń ṣẹlẹ̀ ní grassroots. nígbà kan mo tẹ̀sẹ̀ bí wọ́n ti ilẹ̀ káàbù sínú ìgò kágbé lọ́ba Tinubu kápá lọ́fíìsì ẹ̀ wo onítàbí. gbọ́ ìjọba ṣe ń jẹ́ àmọ̀ bóyá gómìnà àwọn àgbà máa tara láti ṣe àtúnṣe fún wa. ìdí nìyẹn tá a fi ń wò nígbà tá a bá complain ààrẹ ní ààrẹ ní. ẹ jẹ́ ká gbàdúrà o ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, Ọlọ́run alààyè, ọba àwọn olúwa agbẹ́yìnká lọ́pọ̀lọpọ̀ àdúpẹ́ orin lórí wa, àdúpẹ́ fún ààbò yín, àdúpẹ́ pé òjò ká wá péjọ ìpéjọ ọ̀fọ̀ ń bí, àdúpẹ́ agbẹ́yìnká lọ́pọ̀lọpọ̀ gba ọpẹ́ kí ó gbà yín wá, àdúpẹ́ pé nígbà tá a máa bẹ̀rẹ̀ ètò yìí àdúpẹ́ yín ẹ̀sìn dá wa lóhùn, ẹ jẹ́ kí Sátánì kó ti ètò yìí jẹ́. Adúpẹ́ pé ètò náà ń lọ lẹ́sẹẹsẹ bí a ṣe ń fẹ́ ní orúkọ Jésù Olúwa gbọ́pẹ́ kí ó gbà yín wá, ọpẹ́ tá a mú wá jẹ́ kó ṣètẹ́wọ́gbà. Àwa fi àwọn alákòóso ohun wàhálà kan má jẹ́ kó dé bá wa. Agége rèé ó dọwọ́ yín ní orúkọ Jésù, Olúwa dì í mú, Olúwa gba àkóso. Ogun má jẹ́ kó gbẹ́lẹ̀ lágége, dípò ogun Olúwa wá gbé ìsọjí ńlá dìde, ògo ní fún orúkọ mímọ́ yín Jésù Kristi Olúwa wa. Bọ́lá Ahmed tó ń bá a gbé ní ìpínlẹ̀ Èkó, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Olúwa Ọlọ́run àlàyé. Praise the Lord. Nípa ọ̀rọ̀ ọmọ fún àwọn bàbá wa ní àtìlẹ́wọ́ ìjẹ́ ní kristi lè jọ ẹ túbọ̀ ẹ fún wa ní ìṣẹ́jú kan. ṣùgbọ́n kan tá a rí bàbá wa ní àrùn àwọn ọmọ kọfíìsì àwọn fẹ́ ṣe presentation of our onílé àdúgbò bí tèmi pé ní òkú ọmọ àbá wà láì ní orí presentation of our ẹ̀rọ wà bẹ̀ ó ti omi ìjọba ìpínlẹ̀ Èkó ṣùgbọ́n kò lọ rárá. Àwọn ló ń ṣe tí àwọn àrùn àwọn water corporation ní ìpínlẹ̀ tẹ́ḿbẹ̀rẹ̀ sí nígbè yìí Ọlọ́run á fún wọn ṣe á jẹ́ kí wọ́n ṣe àṣeyọrí kí wọ́n bá wa wá solution sí gbogbo àwọn omi tí ò lọ yẹn kí á bẹ̀rẹ̀ sí ní mu omi tó dára ní ìlú Èkó. kí lorúkọ mi. ẹjọ́ máa kílẹ̀ máa rí sọ nípa ìjọba Bọ́lá Ahmed àpapọ̀ sí ọ̀rọ̀ omi tó ń ṣe nínú yìí. ìjọba Bọ́lá Ahmed ó tù wá lára pàápàá lórí ọ̀rọ̀ omi tí ẹgbẹ́ kalẹ̀ yìí pẹ́ fẹ́ máa polongo. mo ní ọ̀rọ̀ pé Bọ́lá Ahmed á ṣe gudugudu méje ẹ̀yà mẹ́fà fún wa nípa omi. ìgbà látọ̀dún kẹrin tó ti wà níbẹ̀ náà à ń rí omi lò ní sáìdì ọ̀dọ̀ wa bíbáyìí a máa ń rí omi. kómi wá tó lọ àpò máa jẹ́ pé bóyá omi ti lọ ní gbogbo ìlú kó tó di pé omi ti wá máa lọ. ṣùgbọ́n ní gbogbo Agége ní káàdùn rẹ̀ dàpọ̀ ìmọ̀ Capitol Road yìí àdìgbà ń gbádùn omi. àdìgbà Bọ́lá Ahmed Tinubu gbogbo ibi tó tún wá sí omi tó ń tún kọ̀m̀pé pé ó kù díẹ̀ káàtó omi kọ́jọ̀ kan náà wà lọ́wọ́ nípa ẹ̀. wọ́n ń polówó lé ní pé kọ́lùkálùkù máa san owó omi ẹ̀ gómìnà Báyọ̀ dédé kí lè rí sí ètò tó wọ́n ṣe. nǹkan tó rí sí ni pé gbogbo àwọn tí wọ́n jẹ owó máa rọ̀ wọ́n pé kí wọ́n lọ san owó omi wọ́n torí pé ìgbà mi bàbá wá sí àdúgbò pé kọ́ wá san owó máa ń sọ fún ẹ pé ẹ mọ̀ pé inú owó yẹn náà máa tún san owó oṣù fún àwọn òṣìṣẹ́ elétò omi tòun máa rọ gba àwọn tí ó jẹ́ wọn lówó kí wọ́n san owó omi wọn àwọn tó bá dẹ̀ tí ì sọ tọ́ di fún wọn ní bíìlì pé kọ́ wá san owó omi kọ́ rò pé àwọn lọ san fún wọn ẹ máa gbà wọ́n nìyẹn. ṣé ìyẹn máa san owó omi tí yín. àwọn máa san àwọn mú bíìlì bàbá àdẹ̀ ti san tiwa. ẹ ṣe àdúpẹ́ mọ́. yes ma. ohun tí wọ́n gbé kalẹ̀ lẹ́nu àwọn afẹ́ kan wọn bá wa ṣe lóòrèkóòrè láti tíjọba Lagos State ti wà wọ́n gbèrú nǹkan báyìí síta fún wa fáwọn aráàlú láti máa rí àdúpẹ́ lọ́wọ́ gidigidi Ọlọ́run a máa ń dọ́lẹ̀ rú wọn àwa yìí lọ́rọ̀ sídè ní ọ̀pá ẹ̀yìn wọn aláwọ̀ àgbọ̀nyìngbọ̀nyìn ànípadà lẹ́yìn wọn Ọlọ́run máa pọ̀ láṣìírí nǹkan tó ń gbé kalẹ̀ àwa sọpọ̀tọ̀ taratara kọ́ wọn bá a ṣe káàkiri pẹ̀lú local government. ẹ ṣe wọn àdúpẹ́. His Excellency has done a lot of work in Lagos State about water. He has done a lot of things about water. He is the one that's in charge of all this our program
Lagos State Water Corporation. And what you accept, you guide me. If you don't guide me, I'm a consultant of grassroots movement campaign organization for Lagos State Water Corporation. What you have done today, what do the people stand to gain from it? What I done today is that I sit down and bring it in idea that we need awareness. We need to do a public awareness for people of Lagosians about water, because water is very, very important in every home. We use water every minute. So I now decided that our people doesn't know the meaning of the water, so the meaning of paying their bills. So that is why I now gather my women and my other people in the local government. So let us go out and campaign on behalf of Asiwaju Bola Ahmed Tinubu and Lagos State Water Corporation. So give them awareness about paying their bill, because we always use water in every moment, every house. By paying the water bill, the Lagosian will not drinking any rotten water, any bad water that can cause any havoc in the body, like cholera, malaria, jaundice. So that is my mission of coming out with this program. With what you have done today, do you think people will respond? Do you think they will pay their water bill with the program today? Surely people will respond. Even though when we are doing the program now, people are asking many questions. Some have their water, some have pump in their areas, but some did not pay their own. Some does not have. So from there we have their Lagos State Water Corporation daycare center. So they are along with us. So whenever they have problem, they will now report to them. So if it's by there is no water in our area, the Lagos State Water Corporation will now give them water. If there is a short of water, Lagos State Water Corporation will do the short of water. Thank you very much. Thank you very much. Nítorí pé mo ti ṣe campaign láti ẹ̀yìn gómìnà wa Aṣíwájú Bọ́lá Ahmed láti 1998 wà lẹ́yìn tí mo ti ṣiṣẹ́ pẹ̀lú class. Nǹkan tí mo rò débẹ̀ ni pé èmi gẹ́gẹ́ bí ẹnìkan Alájà Ìyábọ̀ Akérèlé ni mí tí mò ń gbé ní Ìkẹjà local government. Mo ti ń ṣe ètò yìí pẹ̀lú gómìnà wa tí wọ́n jẹ́ ọ̀gá mi Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu láti 1988. So ìgbà tó wá di ìgbà tí a wọlé ẹlẹ́ẹ̀kejì, mo wá rò nínú ọkàn mi. Mo kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ibi ọ̀rọ̀ Lagos Waste Management Board, Lagos State Waste Management Board. A ṣe àwọn campaign yìí báyìí náà pẹ̀lú àti àwọn ẹgbẹ́ obìnrin mi Akérèlé Progressive Women Group. A ṣe nígbà tí ọ̀rọ̀ Olómídé yà wá rí pé àgàgà ní àdúgbò mi àwọn míì máa ń complain pé omi àwọn olómi ládùúgbò àgàgà bíìlì àwọn ó ti pọ̀ jù. Mo wá lọ bá wọn, mo wá bi wọ́n pé báwo ni bíìlì yìí ṣe pọ̀ jù. Wọ́n wá sọ fún mi pé àwọn ò mọ bíbí. Mo wá lọ sí Lagos State Water Corporation, mo wá lọ bèrè, wọ́n wá ṣàlàyé fún mi. Mo wá gbé sí ọ̀gá wọn, mo wá bá the chief executive of Lagos State Water Corporation, engineer Olúmúyìwá Kókà. Mo wá bá wọn sọ pé ṣe jẹ́ kí a ṣe lo àdíà kan débi pé kí a bọ́ sí ìgboro àwa ní NGO kan tí orúkọ wa ń jẹ́ grassroots movement women campaign.
kí wọ́n jẹ́ kí a lọ àwa lọ polongo nítorí àwọn ènìyàn wa ọ̀pọ̀lọpọ̀ ò mọ ìrírí nǹkan tó ṣe yẹ káwọn máa san owó omi yẹn ìgbà tí mo wá lọ sọ fún wọn wá ní wípé òkè wọ́n ní kí n lọ mú proposal kí n mú àdíà wá mo wá fún wọn ní gbogbo àwọn àdíà àtàlẹ̀ so àwọn náà wá gbé yẹ̀wò ní management board wọn wá rí pé àdíà tí mo mú wáyé àdíà tó dáa ni pé ká lọ sí grassroots ká lọ polongo nípa rírì omi fún àwọn ènìyàn rírì tí wọ́n lè fi san owó omi nípa pé tí wọ́n bá ń sanwó omi déédéé wọ́n á mu omi tó mọ́ wọ́n á mu omi tí kò ní fa àrùn sí ara àwọn ọmọ wọn wọ́n á mu omi tí kò ní fa àrùn rọpárẹsẹ̀ àrùn malaria àrùn typhoid àrùn cholera sí ara àwọn ọmọ wọn ìyá wa dín ìnáwó wọn kù láti máa gbé ọmọ lọ sí hospital ní ojoojúmọ́ ó jẹ́ èròǹgbà ọkàn mi mo dẹ̀ gbé lọ bá wọn wọ́n dẹ̀ gbà wọlé wọ́n dẹ̀ ní kò burú pé kí àwọn organisation wa kí a lọ ṣe káwọn rí èyí ló mú wọn tí wọ́n ṣe ní ó da àwọn á wá síbẹ̀ lẹ́yìn káwọn wá wo bí a ṣe máa perform sí lórí ẹ̀. mo dẹ̀ ní nígbàgbọ́ pé nǹkan tí a ṣe ní èní Lagos State Water Corporation àti gómìnà wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu wọ́n máa jẹ ọ̀pọ̀lọpọ̀ èrè ní orí ẹ̀ nítorí pé ìwọ̀n ìgbà tí a bá ń jáde lọ láti inú ilé sílé àdúgbò sádùúgbò inú ìgbèríko àwọn ènìyàn wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa san owó omi wọn déédéé àwọn tí owó omi wọn tí ó bá pọ̀ jù a ti sọ fún wọn kí wọ́n lọ sí ilé-iṣẹ́ tó ń ṣe àbójútó àwọn nǹkan wọ̀nyí wọ́n á mọ ohun tí wọ́n máa ṣe fún wọn torí gbogbo ẹ̀ ni ó ní ìpele iye owó tí wọ́n gbọ́dọ̀ san mo ní nígbàgbọ́ pé ní ìpẹ̀yìndẹ̀ èrè tó dára ní Lagos State Water Corporation àti Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ni wọ́n máa jẹ lápapọ̀. ẹ ṣeun ma. ẹ ṣe.
Bóyá gbígbà fún ẹ nítorí yóò wá yá. I work along here. Where do you live? I live at Agege, but I work in Katinumbu here, where I'm backing here. Does water run in the house that you work? Water used to run not every day. Sometimes it will come, and when it come.